إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى الله سبحانه وتعالى أشي الصلاة فو النبوة محمد صلى الله عليه وسلم لا دا صلاتنا كما بوا عليه النبي أتي أوا صحابة ati gbogbo awon eni ti won ba tele lana ojise la muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo ibende alqiyama alaina akira wa ni ijoko ta wa yi pupo asi belo ba wa subhanahu wa ta'ala kuma sa shi alaikum dada fun eni kankan wa won ni ti an se ayile ni ni awa se walimatun nikah ayeye igbeyawo won lo la se ayile ni won wa fi kan kun on ni awon alfa wa ti won dari eto ni won yanana re an la wa se papo mo haqiqatul maulud mi a n se papo mo ikuma to e ri pe yin o be bi bere pupo to si be bi ejo ama insha Allah taala a gbe mu bi ejo ati menu ba ama kira wa njo ko ikupo pupo awon alfa wa ti won be njoko awon ustad wa ti won si n se dani leko lo ka to de olomo sa ba wa san wole sun lori gbogbo àwọn alfa wa tí wọ́n sì tí ó ti dé náà ta tó sáré lọ rí gbọ́ bùkátà kan sí kejì ọlọ́mọṣà bá wa san gbogbo wọn náà lẹ́sọ̀ lórí gbogbo ìdílé ọkọ gbóná jòkó ṣiṣẹ́ àwọn ìdílé ọkọ sáwọn ní àwọn ní gbogbo àwọn tó jòkó yà yín láwọn ìdílé ọkọ akínyìn o gbogbo ẹ̀yin bàbá ọkọ ẹ̀yin ẹ̀gbọ́n ọkọ ẹ̀yin gbogbo kúsà ti jẹ́ sọ́kọ ọlọ́mọ bá san ilẹ̀ sọ irúdùnú báyìí òun náà ní ọmọ pẹ̀lú mọ̀lẹ́bí wa ẹ̀yin ìyá wa náà nídìílé ọkọ akẹ́yìn náà o bákan náà ìdílé ìyàwó a sì kí gbogbo àwọn ìyá wa àti àwọn bàbá wa ń bẹ̀ náà alékún dáadáa alékún oré ọlọ́mọṣà àmọ́sí fún wa o irú dáadáa báyìí òun náà ní kọ́ lọ́ọ́ jẹ́ ká lè mọ bára wa sí ọlá alukur'anul karim ìgbéyàwó nkan ńlá púpọ̀ ni ìgbéyàwó a máa fi ń sin lọ́hùn ni ìgbéyàwó ìjọsìn ọlọ́run ọba wa subhanahu wa ta'ala a fi máa ń sin lọ́hùn ni ó wá ní bá a ti máa ṣe ó lọ́nà tí
man big ba. O si ni bi Islam o ti ni ki a si gbọdọ se ju be lo. Eyo ni awon nkan kokan ta gbianju lati le menu ba ni joko yi leni. To. Awon iru joko bayi e ri pe ngba mi won ni awon baba okoda abi awon iyo okoda mo si lero pe won be joko yi na. Awon baba okoda won da. E ja ri won. Awon joko ana wa laarin wa baba yawo na ko awon laarin wa iya oko nko awon na wa nbi iya yawo na nko aha e ra gbe ba ti mo se nle yoruba nu olorun mo sa sale ko dada olorun mo sa si fun wa a gba wa ni kaluku wa wa njoko yi oko yawo na nko oko yawo sa gboro mo si bi e mo ti ri won gba fe wole ninu pupo awa ta waya yin leni fi lawon lo yato laarin wa I want to go on the Wagada. I'm a roof in Lau and Bandy Web with Nawagadi. Tell me, go see. And I'm waiting for Yatoni. Oh, Yatolini. All of my Sabawa Sali. Elkin, I'm going. Susan, Tony Susan, go look at Amon Lunga, but he damn well, Daddy. I don't want Sabawa Sali, good Ada. Ah, you don't say any Walima to Neka. Eyi o ni ayeye ikede igbeyawo o la se leni ayeye ikede igbeyawo a nfe le juwe pe Islam si fi njuwe pe a e ma se yawo bunkele o si ninu Islam iyawo koro iyawo majani kan o gbo kesara olana ta fi mo se nkan nu islam nu igbeyawo ninu islam a mo kede re ni koda mo ra awon elomi ninu awon alfa ti won ni baba kede re ninu islam se igbeyawo gan so awon mi a mo ba ni menu awon alfa pe nbi ti ka kede yawo nibi ti olagbarade tin ja si pe agbodo kede igbeyawo ni o ti da ba won agbodo kede igbeyawo asigbodo je ki gbogbo aye o gbo asigbodo je ki gbogbo aye o mo igbeyawo koro ka ye o mo gbo ka kan wa lora da se suke suke ka ni enikan kan o gbodo gbo o nigba wa alfa o gbe dajo leru igbeyawo be won ni yun ni nikahul bagoya nikahu al bagoya won la wa sewo awon na mo se igbeyawo be awon asewu tan e keyin tan kan ba le momo iro ai se gbe awu bunkele ninu islam gbogbo aye gboro se kinu o gboro mo anabi wa muhammad sallallahu alaihi wasallam o pa de ni kan nu awon sahabe re eyi o se gbe yawo awon eyan kokan si ti mo o si se gbe yawo na to ba se ri ato olorun lo la nabi ba pade re lona nijo na olorun be eyan ba si se yawo ba un en ba se se yawo won o da mo yato pe eleyi se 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 yawo ni awon kini kan be ta won bin ti won mo nlu sara so to gbe boko ba sa ti na won ipojo gbele lenu do meta o ti wa ah in ta ri lara re yi eni ba se yawo la mo ri lara re eyi o la nabi wa ri lara abdurrahman ibn auf la nabi wa ri ya iwo se yawo ni ah mo se yawo ah nabi ni to ba o lim wa law bisha aulim walau bisha arabi ni yawo re to se yi ma se nbo nkele dakun kede re si ayeye re walau bisha bo ba ni ri pa jogun fe lo pa ki gbogbo aye ko pa won eyan si kan wa se kinu kan wa jeun iru e lo dabi pe an se leni e ri ke gbogbo eyan kan jeun lo legbe leun ni e won kan jeun lo o si dabe e ma jeun lo na ni o awon ba tin jeun na e sa kan mo bi ti kan gbo eyi ta wa na nso ya yin Olorun mo se asan kaluku wa Olorun mo se asan wa ni esan olore eyun ja kokoro na e kiji oro saaju ka to ma lo oni pe agbodo se clarification tori orisirisi la rin ni aye leni ko ma di pe ko da awon alusunna na awon na mo se be o mo se yawo papo mo ikuma osi ninu islam o
ìyàwó là kọ́kọ́ mọ́ rí ká tó mọ́ rí ìkómọ́ ààyè mọ́ rí ìkómọ́ ṣáájú ìyàwó ààyè sì dàpọ̀ àmọ́ yìí tá à ń ṣe lénìí in tó jẹ́ kókó tá a fi máa ń léyàn díyàwó wọ́n ní yìí ò ti wáyé ayú ẹ̀kọ́ èyí ò là ń pè ní akadunika oníkata kókó yìgì àmọ́wá mẹ́nuba insha allah ọlọ́mọsá fún wa láàyè kata kókó yìgì agbọ́dọ̀ rọ́kọ ìyàwó mẹ́ agbọ́dọ̀ rẹ ni tí ó fọmọbìnrin lọ́kọ́ lọ́wọ́ mẹ́ agbọ́dọ̀ rẹ lẹ́rìí méjì tí ó ṣojú wọn mẹ́ sàdáàkì tó bá ti rẹ́dí njọ́ náà bí wọ́n bá ti ṣàdéhùn rẹ̀ ọ̀rọ̀ ṣàgbọ́dọ̀ débẹ̀ ó di nǹkan mélòó bá jọmọ́ tá a bá ilé ti rí mẹ́rẹ̀ rìn yìí ìgbéyàwó sùn njọ́ náà o ìgbéyàwó ṣe kí ni ẹni tó fẹ́ fẹ́ yàwó tí ó jọ kọ agbọ́dọ̀ rí bàbá tí ó yọ̀ǹda ìyàwó fún pé mo bùn ọlọ́mọ mi kó jẹ́ yàwó rẹ̀ àbí gáídíàn obìnrin agbọ́dọ̀ ṣe kí ni táwọn méjèèjì bá ti wá dúró ọkùnrin ó wà tọrọ lọ́wọ́ rẹ̀ mo fẹ́ fẹ́ yín lọ́mọ èmi náà bù ọ ní ọmọ mo fẹ́ fún mi lọ́mọ yín mo bù ọ lọ́mọ yìí ó gbọ́dọ̀ sójú ọkùnrin méjì ó kéré ju àríwẹ̀ rí tán jẹ́ mùsùlùmí tó dúró dédé tí wọ́n lè ọ̀rọ̀ tiẹ̀ mọ́ fẹ́ dìyàn tí wọ́n lè dúró pé á ojú mi lè ṣe o níjọ́ tí abdullahi wá bá aláàjì fàtàyì pé òun fẹ́ fẹ́ rọ̀ṣídà tí ń ṣe ọmọ wọn táwọn náà sì sọ gbangba pé àwọn yọ̀ǹda rẹ̀ fún abdullahi ẹlẹ́rìí méjì ní gbọdọ̀ wá mẹ́ bá a bá ti ríru eléyìí ìgbéyàwó ṣe kínú jọmọ́ àwọn anírú yìí ò ti wáyé lórí eléyìí ayé ẹ̀kọ́ jọmọ́ ìdínú wọn ti dẹlẹ́tọ̀ ara wọn bóyú bá wá dé kò ṣe kí ni kò sí láìfí amárù yìí tó wá wáyé yìí àwọn àlùfáà ní ká bára wa sòótọ́ ọ̀rọ̀ wọn ní ẹjọ́ òní jọ tẹni ká má ṣe kí ni sẹ́wọ́n pé irú àlàyé tá a wulẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí àní nídìí rẹ̀ mọ́ kí ló fà á ó ní pé ètò islam lórí afẹ́ṣayẹyẹ ìyàwó rèé bí èèyàn bá ṣe irú ta wílẹ̀ kan akínú nìka bí èèyàn bá ti ṣe nírú ẹ̀ ní lápèjúwe ijú èèyàn bá ṣeun islam wa ní ọjọ́ kìíní kíyàwó máa bẹ lọ́dọ̀ rẹ̀ ọjọ́ kejì kíyàwó máa ṣe kí ni kó bẹ lọ́dọ̀ rẹ̀ gbogbo tí lọ́kọláyà bá máa ń ṣe gan ṣe ọjọ́ kẹta kíyàwó máa bẹ ní ọ̀dọ́ rẹ̀ tó bíyàwó bá wá gbélé rẹ̀ lẹ́yìn ọjọ́ mẹ́ta kó wá dájọ́ kó wá pè pé pé mo fẹ́ ṣe wàlí mọ́tò nìka ẹ̀yin ijọ́ mélòó la máa ṣe oúnjẹ mọ́ ẹ̀yin ijọ́ mẹ́ta eléyìí nísìnyí ẹ̀yin ẹ̀rígbó ti kọjá ọjọ́ mẹ́ta ó kọjá ọ̀sẹ̀ mẹ́ta ó kọjá oṣù mẹ́ta tẹ́lẹ̀ pé àti wà ní wá ń bí pé kó máa dì ojú lọ́dọ̀ àwọn èèyàn ẹja yànnànà ẹ̀ tẹ́lẹ̀ bá wọn ká lè máa ṣe ẹ̀mọ nídìí ayànnànà á ti tọ́ ó ti yẹ kí a tọ́ ìkànnì àwọn àlùfáà wa sheikh ọ̀nà aláàmà al-mujaddid abdulaziz ibn baz alayhi rahmatulah ọlọ́mọsàbáwa kẹwọn ọlọ́mọsàbáwa kẹgẹ wọn afa dáadáa ni wọn wọn sì fi dáadáa lọ́lẹ̀ nù ayé alaalaamatu abdulaziz ibn baz wọn ní gbogbo àwa tá a bá ń ṣe akudu nìka wọn ní taba mọ pa bá ṣe wàlímọ wọn ní ká tètè yá ṣe wàlímọ wa o wọn ní dín ni pé tá a bá tètè ṣe bá a bá lọ ń pẹ bóyá ó bá dé táwọn ẹlòmíín bá wá rí wọn wàá máa sọ ó máa sọ nǹkan míì sòkèlè máa dípẹ́ lómi ó máa rojọ́ nǹkan míì ẹ gbogbo àlàyé tá a ṣe wá ń ṣe ọlọmọṣẹ àfún alágbọ yìí ọrọ rẹ nínú tójú tèmi ti wá rí nílé ayé ọlọ́sàánú wa o ẹni mi kan bẹ láwọn ayé gbà tá a máa ń lo àwọn apple product tí ẹ yóò bá ti wá ní fọ́ọ̀tì báyìí ọ̀nà ẹni orin máa ń gbé lọ wàhálà ìfunnu pọ̀fà yóò máa kú lẹ́mẹ̀ẹ́ wàá yóò máa ṣe rákàbàkàn ó wá lọ́dọ̀ ẹni náà lọ́dún náà nígbà wa dé mo wá rí tán pàtẹ òde tán sì à ń dáná sí gbogbo ẹ̀ afa ìwo ní ewo ní àní ó lé mi náà létí kẹ débẹ̀ ti pèmí pẹ́ ń bọ̀ náà ni ẹ wá ṣàlàyé ẹ̀ náà ni àṣàlàyé bòmí ní ṣòlé ni a ní à pé intanṣe mi lé ni o pé èròpẹ́ tí ìrírú ẹ̀ rí o àrírú ẹ̀ rí àmì ń dẹ́rù bá a ti rírú ẹ̀ rí tẹ́ bá tó bá ṣẹlẹ̀ ní ẹ sọ alẹ́ ìrírú eléyìí kí ló ṣẹlẹ̀ tọ̀
Interdit dans ce yo, quand c'est comme un papa, il y a un nid. C'est une valeur à dire. Oh, tu connais le yoba. Eh ah, animal, il est là. Oh, yes, à la yé de l'île. Quand il va te dire, n'est pas quoi, tu y a un. À moi, c'est un souli qui va y aller. Moi, c'est un tour à moi, l'autre, au bimon, l'ennemi, on est top. Ah, non, moi, quand il y a autant, c'est un souli qui l'ennemi. Wọn ti wa bimo akobi omo won o na ti wa loyun o na wa bimo ojo ni wa la akobi omo nse ikomo awon iya re ati baba re awon si nse e da ta lo ti riru e ni joko igun nawo yari ge gbogbo aba ti gbo to ya le nawo to egbe mi na wa gbo ah mo ni sa emi no riru e yi ah riri ah oni tele tele pe ah riru e ya mi ah e deru bo loro eleyi ah riru e ni ki lo fa ni pe zamani ti o ti di dakuda jamaa muslimi se wa loro yi won ni amukun eru e won ni olokele nwu e wo kini e wo sale isale oni e je ka salaye fa won ya wa ati awon papa wa igbeyawo ninu islam tan ba wa ninu nkan ti islam mu wa pe kila awon nkan to rorun pariju wallahi tallahi thumma billahi alladhi la ilaha illa hu ninu to rorun pari ti islam mu wa oni kini o la fe fe yawo ike ki islam mu nkan wa o ah awa wa di awa to gbe akini se wa rorun bayi to si je nkan la en te gbe si waju gbe yawo ah o e se ma wa ni ni bi ti islam so se rorun de amo se ba se lo rorun to yi na tan ba tun wa ni ki la won ma nabi adam wa mule koko mara won lorun leyin to lorun ti so di irorun kini kan na jama igbe yawo yi na ni seri bi pa wa mule koko mara wa lorun yi gbogbo nti o wa ye ko ma sele kini wa se kini iwan sele eyin e wo keyin o ma lohun se yawo ka si ma tun joko ko ma akobi omo re injo to lohun se la ilaha illa allah e ma e ja gbo yin ada o ke se pe nse yawo po fe yawo mi nkan o nse yawo pe iyawo re to fe un to je ya fo omo re to bi mo na jo se yawo ahlan wa sahlan wa marhaban marhaban bi sheikh أبا ولي على وسائل سن بارك الله فيك مرحبا تقال ما بيتين كنا تو لغبارا دي اكو اسلام نينو بيا واري بابا رما بيري تو بوا تاسي فف القران نا لو نجو فوا القران ني فانكحوا ما طاب لكم من النساء القران ni te ba fe yawo fankihu e ma fe nu yawo ma tabalakum min an nisa in te ina ba ri po dun mo yin te ri po wu yin lokan ninu obi oni ese kini oni e fe ma fi tipa fe yan koda ma fe yawo pe mo si apiti re nigba ti o wa roko mo fankihu ma toba lakum alquran yanju e ma toba inji won na ba wo pe ah omo biri si wu mi ah olodun ni ru ta fe o fenu olodun ni koda fo ba fe won ma fina wa fulafa wa ruba iyo ko la ba wa leni ibi a kan fe mu ni pe thank you ma toba lakum eyin ya wa nile oko ah ayo lo ku ta wa pa ah olodun ti oko yawo e ba wa so fun won ah onje e ta ma ba wa nu assalamu alaikum wa rahmatullahi e jo yi ya wa won se wa si lo won e ta bi en du ma ni si ta ni te so ro olodun won ta ko ai lo tu fun wa e te sa ko ye e jo e ba wa da du àwọn ẹ̀yà wọn fi gbọ́ wá sí oṣù pàtàkì ọlọ́run aṣàlékún àgbọ́yé sí wa
Alors, ma soeur, vous avez dit, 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 القرآن لك يا القرآن فانكحوا ما طاب لكم من النساء بابا فياو انتو وين وبي اونكيني اونك اف فرست ستيب ني بينا والو بينا يا و سارا كو سي تي نجهبه نينو اسلام او تو بي نينو با فيا اوكو انتو با و نانو اوكوين اونكيني اونكو ف اني omo aburo daddy mi si ni o abi omo re daddy mi si ni o omo kini kan ni wa ko si ake omo fe ru e ko si tin je be o eni to ba wu obirin nu awon to ba pe o na ni ki ko je pe won o na si ni ko fe to awon ajo wura won okunrin te lati olohun yi mo toba lo wa obirin na te lati olohun mo toba ni o na wa kaluku jo wa ipe wajo rira yin e wajo bara yin soro pe Rashida o si wu mi kin fe o Rashida na ni Abu Abdullah Afadur Rahman emina owo emina kin gba fun yin won e je leto ara won o won e digini jama won e je leto ara won owo won o gbodo kan wo debi ta pa o kan pa debi ta ya o mo kan aya wa alaikumus salam wa rahmatullah alaykum salam wa rahman owo ogbodo ti kowo debi ti apa o mo kan apa debi to wa wo si ju ti aya o wa mo kan aya o ba islam lo won si wa ni bere nu won rira won won wura won won wa jo se ntan pe ni al khitiba khitiba ni pe okunrin so fun pe ire lagbaja o ku mi kin fe o obin na si o si gba to ba ile ti se be won koko jo soro nu won ideleto kodan bi won ti ideleto de won gbojo do dajo ko ninu yara lawon mejeji nikan ti oni se nikan kan be abi e pe ra wa ka jo mo soro oro won o gboro mo ni limitation o gbo e gboro ni hudud tori pe won e ti di eleto ara won baba ile tin se awon kini kan tin koja laju won si mo ko ese le fun won pe awon pe kan ninu zina won mo ko le pe o yi se zina be ni o ama o ti se zina enu o ti se zina eti o ti se zina oju o ti se zina ese ya to ba tin wo mo bere ni lohun wa lo leju bi bo ti ye lo se ri la ri ya won yen wa mo tan ra won be o seitanu lo si gbe si wa lemi seitanu wa gbe kini kan wa gbe aideleto ara wa lo to but ani lati mo wa ara wa se ri bi won mo wa ara won awon relationship ko wa mo lo laarin beun yo di won mo wa ara won lo le won di won gbe ra won jade won mo ra kini kan fun ra won okunrin lo wa mo gba tan je pe ah daddy re ti mami mami re gan ti won mo tumo si ke won fun olomo o won ka mo ni won boro ba yi wo mo ba ro mo ba ni but e ti mo ri mi leyin e ti mo ke mi ro ko re ayiro o a kan ri o ni o a so pe afun olomo o si jare re to arira wa awura wa abara wa soro ke ti so wa di eleto olori nke yo kan anfani ta le je bi baba wi ni soro se ma anfani o anfani ni pe bi n ba ri Rashida ti mo wa ba Rashida soro pe Rashida o si wu mi kin fe o Rashida na wa gba fun mi eyin ti wa mo pe mi ati Rashida soro ati si gba fun ra wa eyin na mo eyin na mo eyin na ti mo ustazu anfani akoko leri eyo kan ti islam o kan fun mi oju pe gbogbo eyin je ti mo si un e gboro ba Rashida soro pe fe mo tori eyin tin na ja e gboro se kini nkan yo kan ti islam ninu e olori pe mo ti e ti advantage advantage ni oju ma lo am advantage pe se mo wa le pade e pe Rashida emi mo pe ran ba ti pari oro a ipari nkan kan o
ti di eneto ki wa ni to tun wa ku leyin igbese yi tan ti wura won tan so tan yi igbese to wa kan ni pe to bo la se wa de leto kan wa mo sare to na gboro jo pe tori pe adamo kan be lara awo okun ni to na ti damo wa awon bi na ni ti wa mo ti wa lo po alquran lo so fun wa pe zuyina lin nasi hubbu shahawati minan nisa Olorun la ti se lo so fa won okunrin de bi pe bi won ba ti robirin bayi kara won mo se kinu ara won ni pale ife obe mo wa le mi okunrin pupo lo just ki ni jo to okunrin bayi le bobirin soro mo fe fe o se ni ti o ba ti so yes wahala pupo ni jo to bayi le ti so yes bayi shaytan ife ni o wa mo dagba yo ma dagba yo di pe oni le sun oni le ejo ma tara yin be wo o abdullahi ba to ti pe mi la ta ro mi o ti erun jeje ma tara re da ko to ma abdullahi la na so mo je o la ta ro ti mi o ti ri call e won gbo ara kan o mi ni gbo ri kan for but mi mo si wa ri call en sin ara mi kan e setan ni mo se ru kan ba won o la ri setan o je o lere o iro gbogbo e o Allah iro gbogbo e se ni me ba fe raye tan le to mo pe ase n tan raye ni gbogbo I love you tori torun mi ba ri oyin le je iro ni aba o ge wa so mo pe wo abu abdurrahman e jo e ti e ma lo se e kan se ri jade e se e o ge ah se bo ni bo ba ri mi o le a n jo ni yen a je sa kan o ti reality ti n denu awon so nigba ti o ba ji si reality a mi ba ri o ise se kini kan I o ba se kini kan ile se kini kan Ala ma sa sanu wa o. Ala ko fun alagbo yin oro re. A akoko igbese nu. O ni pe arira wa, awura wa, asoro, agba. Baba ti wa gba ife o mo dagba. Tori bi ife yen si wa dagba yen, gbogbo yin le ri o ni jeun. In ti se don mo igbese ni ka lu ko ni pe bo lo ti lo lara re. Be ba sora yin e ti mo ti o ye ko mo lo se kini. Yo ti mo lo, o wa ko ise onisi na le fun yin. Ka le ma ko ise onisi na le fun o. Ko le mama benu onisina igbese to jona yen tan pe ni akudun nika e wa waye kisi ni akudun nika gbogbo tan pe ni akudun nika yi o nbe nbi aye olohun kan o ti pari si be oluwa ni fanki hun nabi ibni ahli hinna ola ni be ba fe awon obirin e ma fe won pelu iyonda awon eni ti awon to ni won e gba yonda lowo a fe fe omo yin o mama wa ni ayonda re o aha ibi akiru ni kai wo ba kiru ni kai ti mo ojuba na lo o ibi o pari si na nu ama bo ni o ti wa waye anabi lo wa salaye anabi ni la ni ka ha illa bi wa leyen anabi ni ko si ti je lagbaja ati lagbaja doko ti yawo afi kari wa leyi iyen ni alamojuto oro omobirin abi ka ni baba re ti obi baba re o joko bayi oko to be fe yawo marhaban oko to be fe yawo ono o joko bayi boko ba joko baba en to be fe yawo ona se kini abi baba yawo omo ta fe bi loko ona joko gbogbo baba yawo ti ari tin pe yi oko tin po oko na yi ke doko o tori ti ase ni o ba ti gun edi edi oko to o wa jo joko baba wa jo joko tan gbogbo nkan mi te ba fi kunu asa ti o ba sa ti tapo esin o le mo wole e mo ru e ni pe njo ba won ko wa a le mo lo wa di eyan wo ni islam si fe yun na annabi muhammad sallallahu alaihi wasallam oni idha ataakum man tardawna dinahu wa khuluquhu fazawwiduhu annabi ni bokunrin kan ba wa sodo yin to be fe yin lo mo e wa wa di e e wa ri po lesin daada e wa di e e ri po ni wa daada anabi ni e fo mo yin fun anabi ni te ba fo mo yin fun we te kun fitnatun fil ardi wa fasadun ali il ba jo ba le o en kan mi si le sele lara o meji that's why ti yan ba wa to fe fe wa lo mo e ja wa di we yan wo ni nibi esin re e ja wa di pe nu eyan wo ni nibi iwa re esin wo lo nse o ba ni musulumi iru musulumi wo o ba la afa lohun iru afa wo awon afa kan be awon afa ile bo ni won ta fe ile bo ni ni aba fo ni tauhid aba ti fe bo ku islam ni aba fa to jina si e bo omo ru yan to fe fe omo re
to ba tun wa je muslimi to ja fa giri to tun wa di wa re ko ma ma wole tan ko ma ma fi ya je ko ma ma na ko ma ma so binu le ko ma ma ka giri bori bi bi fanu yibo gbogbo wa di ta se nu wa alaikum assalam wa rahmatullah alaari e wa ja pa ke se awon iya wa awon na na pon kale yi gbogbo eyin iya wa ti awon omo yin ma moko wale te wa ni afa na ni ka ma wadi iwadi ta n wi iwadi ke ma ru esin re iwadi ke ma ru iwa re iwadi ke ma si owo re e ma lo se wadi rawo re o e ma lo re se wadi ante ye pe o eri buruku ni olodum ma ja ba won se eyin ya wa e ma koju wale awon ni yepe mo okuro ni won ati ti ba n ba yi te yepe bi omo yi be loko ati ti o te e ma se kini e ma lodo won mo alfa gbogbo te ba mo fi yan wo ka lo ni yepe ni e ma lodo re ka lo ni tesuba so ro tesuba okuro ti lawon yi o tori yo wa mo tesuba bayi ko se ni o ni tesuba yayi alpe ka lo ni tesuba aduke bolo sori bi o ba mu tesuba yo wa ka tesuba e wa ka bayi yo wa ni e mu tesuba o e mu kan eyin na e wa mu kan me ba wa mu kan tan e ti o ma jenu bayi o ni tin ka o ka kunesan lasan ni o to je pe bi ka teyan ta tete ni se mo Muhammadu Isa Ibilisu Muhammadu Isa Ibilisu sari ibi o ba ka pin mo to ba ki gba to ka tan bayi ori Muhammadu ni o de ori ah omo yin oko giri lo mu wa o ori re bi o je to ba ni ka ka lo ni ka lori Isa ah anabi Isa anabi Olorun ni o amofida mu lori aye ibi omo yin lo yo radun be ni gbeyin o amo yo kokko se wahala yi wo ko dada kani gbo wa lo re fa ori Ibilisu lo pin si ah e mo to mo yo ta mo tete ni ru yun ba un game lasan ni o le fail o le se kini o le run e kan na wan fa wa na patan kan olomo birin kan o wa je sister bayi eyin ya wa ida pe yin ni ba wi ke mo ba gboro yo aha ya wa la won gbo ese un dare sister bori bori ya bori bori deri iwe e olomo birin un o wa de o wa ti loko o si ti mo ru ya to ni pe iya o lo re ye o lo re yan ba lodun tesuba o lodun olumi atun tesuba ati oniwala atoni yepe atalagbara omi atalagbara na mo lodo gbogbo won o ran ran oni iya ba yen ti wa mo wa so mo mi pe mo mi awon okunrin ti n ba mi soro o de ti ri kan ti mo wo ke mo fe munnu won ah a dodo afa o e wo bi o lo to ba ti lo ko soro nu o ah eh ya okay sister ti wa mo pe mo mi mo ti se e mo ti mo so fun yin e be gbo ina le mo ma ba de be aba aba gbo pon yen pe jade o ba fa o fa o fa o ba te ba ti o ba ti fa 1 2 3 4 5 yo ko fa gun 1 2 3 1 2 in kan fa ni iro ni fa se ni gba to fa yen pe to fa yen pe afa ba ni ki le lo po ko mo to lohun fe fe ani a iran ti o ko ma ma ki sa lo ko kan oni Mustafa Adeyanju Mustafa Adeyanju ngbo wa wo lo wo ba wo lo wo oni alaja e ma je tan yin se ri Mustafa un to je Mustafa Adeyanju un ko da fo mo yin o ko si gboro fe o nti mo ri yi ti ye pe so fun mi yi agba ko ni o ah alaja ba ni to ti wona ti gbo ko so ro niyan afa ba n pe mo iwo na ti ko se lomi ni ja tun ko te lomi lomi wa mu ko lomi wa to oni e ba n wele ngba na e ba mi wo Olamide Jinadu Olamide Jinadu ta ba wo yun Olamide Jinadu afa ba te pe te pe ah alaja alhamdulillah in wa ye pe so fun mi pe omo yi o fi be ni fi Olamide Jinadu bi Mustafa te kan e je se ri Mustafa o kan feran re ni ko soro nbe amo Olamide Jinadu yi o se kinu ah okun ni o an si bara won alaja ni to so do Olamide Jinadu yen an ti lo feran re o fe o fe o en to ma fe ni yen pe ko wa ri mi on ni wa mo ti gbo ma e sa je ki a ma lo le to
ti wa nlo le eh yin ba ni alaja bo ti mo nso fun yin awon kini yin paro egbo Mustafa talawo gba eh ni kini kan kini kan Mustafa adeyanju abi Mustafa o ki re ni Olamide adeyanju o ki baba re tin je jinadu ni se Mustafa na ni Olamide Olamide na si ni Mustafa ikan se wa ku ti kan ku wala de agbo alode en ya wa e ma lo le oye pe mo e ma lo le oni famo e ma se famo lori gbo mo yin be lo le oko lori gbogbo nkan e ta je ma lo be mo e ma lo le ani ti wo glass mo koda ni ba wo qurani okuro ni o ai ma bi qurani wo ru e yiro ni e ma lo be mo eyin ya wa alagbara omi e ma se kini e ma lo be mo alagbara tegun ko e ma lo be gbogbo won ba won kini won okuro ni won o iwadi je ba se lori eni ba fe fe omo yin so lesson so ni gbogbo e be ba wa se iwadi tan to ti wa te yin lorun obuke su won po o wa ni stage da la dele kan en to be fe omo wa o ni baba o ni eyi o wa request yo se talab yo toro omo yo wa ni to emi Abdul Hakim Abdul Rahim omo yin sofia olodun se lo mo nkan tin je sofia omo yin sofia eh ko ma dodo te wa ni e ba ile ti so ba ile sin mo le change e wa yin lo pe to alaji ti lawo fun mi ni sofia lana ah ibe si wa si ni to emi Abdul Hakim omo yin sofia ku mi mo si fe fe awon mi na wa alfa ni siga igboro wa lede laruba wa ama to leke ni pe o le wa ni ede mi na omo yin sofia ku mi o fe fe bi mo ti bere o awon nu wa so be para pe to emi Abdul Fattah emi na yonda omo mi Sofia fure Abdul Hakimi ko ma je iyawo re emi no tu wa face pada igbeyawo nu o emi no wa face pada pe to be ti wa fun mi yi emi Abdul Hakim Abdul Rahim na emi na wa tewo gba Sofia gege bi iyawo mi to se ri to sele yi oni dede oro Olorun to Olorun ni fankihu hunna bi idni ahlihin e ma fe awon bi pelu yonda awon to ni won yonda ti waye ama ki yonda yen to le valid ko to le je nta tewo gba gbolohun to jade lenu oko to fe fi omo wa atenu baba omo bi to fe fo omo re loko gbolohun yen awon meji okunrin ototo to je musulumi o gbodo soju won pe yes mo wa nbe nigba ti Abdul Hakim n toro Sofia lodo Alhaji Fattah ta Alhaji Fattah na si so pe o yonda Sofia fun Abdul Hakim ta Abdul Hakim na si so pe o tewo gba tari pe le iba ile ti waye igiso igi se kini jama igi ti so o ti dele to ara won o ku o na le fowo kan wo o ti ku o na le fi egbe kegbe won le faya kanya koda won le mo ko lo le ara won lati jo na se janu to o wa ku kini kan eyi o ni sadaki sadaki yi arin loko laya o le wa laarin awon mejeji awon eyan si le gbo si o jo bara won so ni asigbodo fobirin ni sadaki agbodo fobirin ni sadaki awon ya wa tun tin soro pada o awon sister gan na awon sa kan sa si nkan mi lo ni olopo sa sanu wa emi o ti gaga disturb awon yawa eyin sister awon en disturb awon yawa o tori eyin sa ma lo halko e si ma lo e lo KBC e lo gugu te ma lo awon yawa ibi ta o ti pade won na ni nbo ti ale ba ara won un ko si bi kan ko pe mi atawon yawa ni kan eh le ri do ko won si ah je nji bi ba awon yawa le mi be ba soro ta ba ti wa ru ode bayi tori awon sister a pade nbo mi a pade ni aruko a pade ni lecture a pade seminar eyin umu e dakun e ba wa fa awon iya wa laye dada e je kan ri mi gbo wa e ma disturb won pe lejo
e ma disturb won pelu alaroye to nbo la loku si ni si jama sadaki ati toro omo birin baba re ti fun wa emi na si ti gba omo birin to awon eleri meji lokunrin to je muslimi won se kini won je ri si pe oju wa lo se awon na ri be in to wa ku wa ni sadaki eyi o ni owo ta gbodo fun obirin o gbodo je nkan to lowo lori bo ba di pe yo ba ni nkan gba mi o wa le fi nkan mi ropo re o ama se ari ko obirin o ni mo yonda mo yonda o gba nkan kan ama nabi ja mo pe eyi to lalu barika ju ninu igbeyawo o ni igbeyawo ti yawo gba sadaki ti o kere ju amo kere ju tawo ina ke se bi wa so tori jo kan mori tawon eyan wa kan lori social media la won ba tun fa pe pe awo to dani ke mo na 50000 se sala ki 50 ami 50 naira 50 naira iwo mo sala wo le mo fa yi bayi ni si te kan wa so se ri ati sunna te so gbogbo e lenu yo wa di gan won ni a ngba ye ke 50 naira na ni o mi fe ra won e ke wa la de amo bo ba ti dinwo ju na lo se ni alubarika ju se wa ri se ya wa se bayi omo obirin ni o so n to n ba fe e ma wo in to ba lo n fe yi o na la si fun bagbara wo o ba wa ka awa na bi gba ta na ja nisin sofia mo ni mo fe le kan bi to odo awon aba ti mo ti fe fe sofia bi ti e bi mo to je sofia so yin ni change e mo yin lowo e mo wole awa soro tan sofia ba ni afa sẹlẹ bẹ fẹ mi bẹẹ ni n tí ń gbà ní sadaki ká tó tó ilé wájà ìjẹsọ ohun ẹ kí lọ fẹ gbà ẹ bá ń kọ orúlé alájà méjì yìí ẹ ń kọ sórí two plot ilẹ̀ two plot ohun èbúté mẹ́ta mo sì fi ẹ̀rá sí jẹ́ni pé alákòóbá ni yóò alákòóbá ti sálámọ̀ tọ́ ó bá ti wá sọ bẹ́ẹ̀ yìí ní sọ ọmọ túmọ̀ tó ń sọ gbogbo tó kó kalẹ̀ yìí wọ́ọ̀tì tó ń sọ yìí ó ń sọ̀rọ̀ bíi 200 to 250 million tí tó ń sọ nu bẹ́ẹ̀ ni náà òkè kò sí wàhálà ilé alájà méjì ń kọ fún ọ orí two plot ń kọ fún ọ pọ̀tọ́ bá mọ̀ pọ̀ fẹ́ gbarú ẹ̀ lẹ́nu bá gbára tèmi náà ti mọ sì máa wá lálọ́ ríra lè sí ọba ní ahun ọmọ sì máa wá àgbọ̀ wá ń kọ́ lọ́nà kòròlù ilẹ̀ bẹ̀ ju 300,000 lọ èyí sì ra two plot ní 600 yẹpẹ tá a fi kọ́ lè ga lè kó yẹpẹ àgbàrá dasi kọ èyí ń kọ́ kátàsì bíyà náà nu ẹ bá ní ẹwẹ́ mo wà òkè ó wà òkè náà nu ó parí tọ́ káàsì ní bó ti bèrè yìí ó wá ní èmi ò lágbára two story mo lè kọ́ bọ́ngálò fún ọ ilé onílẹ̀ orí half plot sì ní ìkọ́ sí ìsílẹ̀ ìrásẹ́kùté mẹ́ta bá dí àlélọ́ rí ra sí bó o ní ayú náà ò bá di ò parí ọ̀pọ̀ yìí dáhùn wíì wọ sísá àtọ́ ṣe ń bọ̀ lọ́nà kan wá ní á orí ìsáàsì pé dáadáa àṣìyàn tiẹ̀ lè mọ béèrè lé bọ́ ọ bá béèrè lé lọ́wọ́ rú èmi yìí ọyẹ̀ ìṣẹ́tọ́tọ́ wálé ọkọ ní owó torí kò síbi tẹ́mi ó ti rí rówó lé bó o láti wá ṣe ìtàbá lágbára làwà sọ kálówó náà ló béèrè ọ wá ní òun fẹ́ gba 200,000 naira lówó sadaki bá gbàrọ ọkọ bá ka kó ṣe kí ni kókó fún un bí ọkọ bá sì wọ pé 200,000 naira agbára mi ò ká o bó o ní tó gba 100 ìyàwó náà sì sọrọ ẹ ṣe ní 130 100,000 mo lè san o 110,000 ní jálẹ̀ lẹ́nu àwọn máa ń nabí ọjà náà ni òun náà ni ẹ máa ń nabí ọjà ọkọ sì lè ní 100,000 yẹn gan kò fẹ́ wọ́ọ̀kì o tó gba 50,000 kò gba 70,000 ní jálẹ̀ kódà mi ti sẹ̀dí àgbẹ̀ ní ẹṣẹ̀ òṣàlù ẹṣẹ̀ ó lè ní òkè ṣé mo lè san instrumentally tí mo san 10,000 ní ibi ti sẹ̀dí àṣẹ rọrùn dé ni o lábí ní ìgbéyàwó nínú islam olóṣè kí ni ló rọrùn jù àmọ́ ẹ̀wò bá ti hanra wa lè mọ̀ tẹ́lẹ̀ bàbá ṣe gbogbo ògbésẹ̀ yìí tán tẹnu wọn àgírí tẹnu wọn kò ká ní tọ́jọ́ sọ ọkọ rí kó kalẹ̀ ń jọ́tàn sí ogbò yìí náà àbí bí fọ́ ìgbà náà àbí lẹ́yìn ìgbà náà kò kò kalẹ̀ bí ò bá ní kò dájọ́ wò lòun ó san inshallah lẹ́yìn ọdún méjì 500,000 tó béèrè ń fún ọ lẹ́yìn ọdún mẹ́ta ń fún ọ bọ́kọ́ bá wá ní ń fún ọ bẹ́ẹ̀
biti tan ba de saju kojo ni o to pe bo ba ku tan gbogbo ogun re ka to la pe gun fa wa to le to sogun a kokko yo wo sada ti mu owo re tele mo pe nkan la ni a kokko yo owo sadaki ayo na gabadaya baba wa yo tan agbe fun yawo in to ba wa ku nu ogun gbogbo ni ba le to si ko ma gba ka le mo pe o pataki amu ba ninu je o teri gbogbo tan wi awon ya wa kan be gbogbo omo nu won na ti bi tan le oko won gba sadaki won se ngbo bayi ni bi a so yan ma ngba yi ta won baba wa ma nko mo nu list tan ma nko ta ba lo de fe yawo ti won kan ko 2000 won wa ko sibe eyi wa ye bi le so yi wo eyi ko le so to bi ni o gba o obirin o so n to fe lati nu okan re oko na o si so nti agbara re ba mo leyin sadaki yi lo ku jama igbe yawo pari kawa ninjo na e ti lemi pe to ko mo birin ma te loko re lo injari lo lonu o pari te ri pe yi ta wi yi so ti require fun 20 ah so lo mo jo mo so ti require fun owo kan so ti require fun an se resi gan papa ke kan yi un igbe yawo o ti pari ba oninu islam bo mo ba wa dele oko aha oko wa gbo mo dele awon eto kan be ti wo se lale ejo na ti sunna ko won o salu ala o le wa you got to ba da abi milk to ba da ko ra bu sinu glass cup ka jo fura won mu oko gbe si lenu ono gbe si oko lenu kan yan na fila ara ka meji na fila ara ka meji okunrin ni o dun waju ni o ma jo dun legba ara yin o ko ma se pe ni pa ina fila pe la yo atalabia okunrin o dun waju obirin o si duo ni o yan na fi ara ka meji eyi wa ara wa afaru kala to Salman al Farisi alayhi radiyallahu anhu an sahabat al ba'ina ta min wa sahaba taba yan na fi ara ka meji ni tan oko wa gbo wole ni ari ori bayi yo wa bere adua njo akoko to birin ba dele wa bo ti fi asiru Allahumma inni as'aluka khayraha wa khayra ma jabaltaha alayhi wa a'udhu bika min sharriha wa sharri ma jabaltaha seri de aye ta wa yi awon kan ni ti bitire oni kini seri de aye ta nlo yi gbogbo ta ba wo po re ni nbe ko la buru mu o e wo le ba ta ko yi ore le yan ko le abore ko ore la buru nu o inu aburu ti ile te yan ko le se fun yan ni ko wo pa yan lo je ski mi yan oko yan ba ro oko benbe nisi ore ni abore ko oko ni le danu abi o le danu gbogbo nkan le aye lo wa mo ni be iyawo ta nfe na bo se jore to na obirin mo ndagba ko fun yan o olorun mo fo obirin sagba ko fun wa o ah ah afa kan fe yawo inu jairiya ni ngbo fe yawo awon ni balaga na mo fo ro ni se sai ngbo se yawo tan to ti yin won han le mo o wa be se sakuwa ni wa soro yawo re oni wa tafutahu la kanat faman lawro haitahu tawaham tawubaban minan nari yuftahu ah oni awo mi agba ko mo be wa tafutahu oni to ba la enu re bayi la kanat olohun ni jo pe laye iyawo re nanu o faman lawro haitahu oni to ba ile lanu re bo ba ri enu ni bayi ko kan foju gan ni enu iyawo mi bayi tawaham tawubaban minan nari yuftahu o se bi dekun na jan na mo na sile ni tori awon agba ko oro ti o mo se kini ti o mo jade nbe olodum mo biri sadawo fun wa la dua yen se necessary awa gbo wo lobirin na aso ri bayi awa ni allahumma inni as'aluka khayraha ire olodum omo birin yi ore ti nbe lara re olodum mo se ajo je temi o wa khayra ma jabaltaha ali gbogbo ore ti wo olodum ti pare si lara olodum mo se ajo je temi o wa a'udhu bika min sharriha olorun gbogbo aburu ti nbe lara re olorun mo sa so mi ku nbe o wa sharri ma jabaltaha alai gbogbo aburu to ti damo lara olorun mo sa se kini so mi ku nbe jama baba wa sadua yi tan ba hun ki wa lo ku e wa bo sori ba tu feed e wa mo lo le se sunna da nabi wa muhammad sallallahu alaihi wasallam o ni sunna o le wa wa be ilẹ̀ fi mọ́ àmọ́ kọ́kọ́ gbìyànjú kó kí fájírí o mọ́ torí bọ́ ṣèyàwó kan wá ní ọ̀nìkí mọ́ ń jẹ̀ mọ́ wá mọ́ṣáláṣí járí ọlásùbà
awon kan be ma ti se yawo tan ba aye ri won lasu ba mo ikan na be la dugo wa so re lana kon o se yawo yawo si wa le lose yi o si wa sal ko tefsiri lana a si jo ma nse algo e si o mo wa tefsiri o lohun se kan le ki lo se nle o ko le yu eh sunna e jo ma se dana ko ni ko wa sal ko ki usa sunna ma re ti re ni ama ko sa wa kiro o wa kiro jama ala kulli hal ma ba jo gbe be ni jo akoko ijo ekeji ijo eketa sey lo ijo keta o wa be koko kede pe yes mo fe yawo mo se yawo mo si badun nu pade lara iyawo ayeye ni wa bere ijo keta yo pa afa ko dana iba ka yo ba ma so ki wo gbo ko fi le po ti ma ku won ma so ti o eh ko fo na ruka o le fo na ruka ama ma fo ti kun eh ko fi le po juice aha ati mot ko wa fo na se kini ko mi ruka bo ba lagbara ti ruka ni o ka ni resi se resi bo ba si lagbara oka ti resi ka ni leyin jo keta to se yawo kokan ko pepsi oni go papa ko si ra biscuit si ko si pe wa awo wa si wa je pelu ogun olorun to ra nabi ti se yawo ri in to bi se wa limo njo na ko ju bi kini lo bi igba te yan ha biscuit bayi bi buredi bayi ni ha njo na so ka ni yun na lagbara ka eyin jo ke lo jo mo sunnat annabi wa muhammad ni to ma ba wa gbo yin bayi ayeye mo se yawo ta ni kokunrin o se ta ni yo wa yi ta ni yo se oko yawo ni o abẹ́rí pé ilẹ̀ yorùbá awo la mọ́ ṣayẹ ìyàwó àwọn ìdílé ìyàwó ni ó wà kọ líìsì kan báyìí wá ó làwọn fẹ́ gba ẹrù igi kò sí láì fi ń bẹ̀ o àṣà wa ló bí wa kí la ló bí jọmọ́ àṣà ni gbogbo wa yìí náà la kẹ́rì igi lọ ní ọmọ ìṣèyàwó àkọ́kọ́ ìlọrin obì náà gbà ń lo obì tí ẹni obì àti ibi tọ́mùtọ́mù àti ibi sẹ́ńdì díẹ̀ sí òdúwà náà lọ a si se yahoo sara wa n lọ ni sere ko ni ba ti mọ si ọlọpọ sa saanu wa to ba tun so yi onisin won ti ni n ba ilorin jani bayi iyawo keji naa ibẹ naa si ni a si kẹru akosu lọ yi o ako gbogbo ẹ lọ iyan ma n kẹru yiyi lọ amọ bi ta fẹ pàkíyèsí ẹyin ìyá wa nílẹ yorùbá àtẹyin bàbá wa ẹ dákun torí ọlọrun ẹ má ma jẹ kí ọrọ ẹrù igi ẹ má ma fi ni àwọn ẹ tó bá fẹ́ fẹ́ yín lọ́mọ mọ́ bẹ́ẹ̀ bá kọ gbogbo ẹ̀ kalẹ̀ bọ́kọ́ bá ní àpò rẹ̀ sì méjì jẹ́ kọ yìí ní ju jìríkà mẹ́rin lọ ẹ dákun ẹgbà o ẹni ká gbé kamọt mẹ́ta wá ẹ̀yìn lágbára ju pepsi kátọ́ọ̀nù kan lọ ẹ dákun ẹgbà o ẹ má jẹ́ a mọ dájú ara wa mọ́ níbi ẹrù igi ṣé níbi wọ́n bá ti ń kọ́ ọ́ tẹlomi gan bá tún wá ń pítí ọkùnrin tó bá fẹ wọn ká n tá n kọ yìí ti pọ ju ọgbẹni wa ìgbà tí mi lọ fẹ ìyá sílífà ọmọ yẹtí ẹ kọ kí níjàre mọkànlá yìí tán ṣe fún wọn níjẹbù mọkànlá ẹ mọ wá ń lọ nìyí àbí kí wá nìyí o mọkànlá rẹ ní ti sì máa ń bí kanra ni pé tán bá ti ṣe bẹ́ẹ̀ nìkan olúwa pé yẹs ẹni pọ̀jù bá fi fẹ́ ọmọ nínú fábìlì ọba ìwọ náà ṣe kí ni ẹwù torí àwọn ẹrù ta wá máa ń kọ yìí ti ń bí gbèsè torí a gbọdọ̀ ta tẹ́ǹtì yìí ọgọrọ àwọn èèyàn náà ti wá díù fúngbéyàwó wọn àwa ṣe ẹ dákun pẹ̀lú àlàyé tá a ṣe yìí ṣègbéyàwó ìgbéyàwó mú wàhálà dání olóòrọ̀run ọlọ́mọṣẹ́ àṣírọ̀run fún wa o a wá ṣe ìgbéyàwó a ṣe ẹyẹ a kéde káyọ gbọ́ kí gbogbo àwọn èèyàn sì kan sì dunnú kí ni wọ́n dùn pé àwọn ṣe ìgbéyàwó bá a ti máa ń ṣe ìgbéyàwó ní islam òun láre sọ níwọ̀n bá sókè a máa wọ àkíyèsí kan bẹ́ẹ̀ tá a gbọ́dọ̀ mọ pera wa ẹ̀yin ìyá wa àtẹ̀yìn bàbá wa ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn jù ṣe rí àwọn ìgbéyàwó tá a bá máa ń ṣe gbogbo ọjọ́ tí ọmọ wa bá ti dé pé òun fẹ́ fẹ́yàwó ẹ má mọ lọ́mọ kan kéré mọ́ o ìyẹn kéré fún ìyàwó ẹyin ìyá wa àtẹyin bàbá wa ṣe rí ìgbéyàwó tọmọ ẹyin náà lẹsùn sọ ẹni bọ́ wọn bá tó lọ́kọ́ kí ní ṣe yẹn bá yìí tó ládàá ṣe kí ni níjọ́ tí ọmọbìnrin bá lè lanu sọ fún yín pé dádì mo fẹ́ mari ọ̀rọ̀ nínú tiwọn o
Cherry Adama Tadama Wai, Otura Wolo. Elle nomme un bé, tiens, au tête, mangue. Alors, si nous avons un chèque, alors, nous aussi, Dawa Mandoda, Alaya Alamo, Mane Kolako. Elle est dead, Agalo Mogwadi. Vous êtes un homme, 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 vous Oya, t'as l'ouvert fait? Non, moi. Oya, tu m'ouvert fait. Qui ne plane, tiens, ouvert dans le school. Tu vois encore? Ouvert dans le school. Ma work est immédiat. Il en est le school, t'es là. A ton con. A ti, y'a moi bien, à ton moi poli. Aussi, si, wa la, aussi, tu vois, tu vois. Aussi, balayez vous moi-même. Il était un magbéry. Un magbéry, bien, c'est à y'a l'oko. Oh, la casse, si, bé, la porte, aussi, bé, la goubé, bé. Moi, si, c'est à que nous, les gars, on m'a béni, si, colore, et bas. Encore, once you don't lose school, meet him by his own, you want to be my own. What I do, I keep on one with Jerez in Jordan. Kill a moon, it pay, or my fair, no lay, we could deal, no war, could lock on. I want my own, pay to your pay, your corner one, nothing by degree, first degree one. In your corner one, nothing by masters. I'm my day pay your corner one, nothing by PhD. Mo mami ma mo mami ji ototo bayi ti mo le mo pe eleyi mo ba soro ni eleyi mo mo na ni ile oko abi oko na wa ta ti bi mo papa olomo sa sanu wa o erakun ebi ti ba n payan erakun iya wa awon iya wa lapa bi awon gbo mi dada awon iya wa tapa bi lo eji mo ba awon iya wa yi soro dada ehn na awon gbadun esi o dari mo erakun bebi ba n payan ogun o la ma lo si A oje laje ko logun ko sogun ebi a ma wa ni ko sogun ebi oje laje se ri njo to mo ba dagba de bi pe mo ti fe loko ko sogun re o wa si oro o ko wa si o mara duo na ni o ko ti e bi pari iwe re e ma si wa si fun o be ba ji o je lona eto yo se kini te ba ji o je lati front door yo wa bi o ti je lati back do yo ara re o si mo be lorun tin na injo omo wa ba tin de bi pe mo ti fe mari e ja ran lowo baba o ti ni se lowo e ko mo ni se lowo e ja gba le fun ka gba le fun ka ba set ile e ma ni e se ma ma tun mo bo omo ti o ni yawo ni se ri o ti ni e yowo loro omo tele ta ba ni igbawo lawo bi mo n toju omo da masala ni lodo awon afa tan na ko sha re papa ti khilafu tu jade lori e awon mi ni ki obi to le jawo loro pe ire omo yi o ti wa di omi ni rara re an nigba to mo na ba to pe aruba una sana to ba to pe 40 years o lo ti pe omo ti o ba ti pe 40 years obi re si mo gbo bukata re e gbo gbo awon ta le ti pe 40 years yan to si ni awura to si ni awu to ti pe ah o le lo wa mi mami e fun mi lowo nje aro o gbo je nanu omo yi si ni eh awon mi si mu awon afa si ni ti o fi dijo ti boya ya ni o kokko kuo laye ni o boya omo ni o kokko kuo laye ni o a ma ntoju omo di ojo ku ni but awa ma ro boya injo to mo wa ba ti debi pe o na ti le o ile oko abo ti niyawo awa ni o ti dominera ara re o dominera ko na ti to aye dagbe ama ko ti bo lowo itoju ti wa en ya we dakun e ma se na fa won omo yin mo ojo omo yin obirin ojo omo yin okunrin ko mo niyawo ko mo loko ko diwo we to fe ka ko diwo kewu to fe ka ko diwo ise to fe ko awa ni ka lo eto to ba ye ki a lo to yi ta se leni abe lo lo mo saba afan barika si awa ni won keru yigi wa abi eru yigi on da an de kan ko bota ka ni gogo jama be ri eru yigi mo lo wa awon ebi de oko ni o keru yigi wa fun wa ẹgbẹ́ ẹ̀rú yìí gidá ìmọ̀ lẹ kó sí ẹ lọ rí kó wá ẹ kó wá àmẹ́rẹ́ ẹrú ẹlẹ́sọ̀ ọ̀rọ̀ ló kọ́ kí ló kọ́ ọmọ jáde a ní sùnmọ́ yà ní ó kọ́ ọmọ
eri ba yan lekan ta se yawo papo mo iko mo eri ba salaye bi sunna ti gbe wa a si pe wa laki esi lekan olowo sa fun alagbo yo ran re o ko mo lati gbo kina ko ko mo fun wa mo ni da sun fe yun e ma se e ma fe lu du rara eru igi se o lo ko yawo gbe wole o fi la ko yawo eri pe eyan gboro mo da won wole ni fi la won yato si gbogbo wa bon fi la won fa yi to temi yawo fa yi ahan ni fi la won lo fa yi temi lo to o da mi na gba ka mu le ni ile mi no ba se yawo temi na fi la ni kan ko ni fa yi to temi na insha Allah madugiri a ele gari go yawo meji mo si ni ta gba ni se lomo kan te fe fun mi ni sofia ayo o ni sofia o awon alfa wa yin na mi le mo ya yo eru igida ah ti o ba se a le gba yawo lowo yo eh ni do na ka ya kini kan nle yoruba o ma na gba yawo lowo eyan injo abati fun eyan ni yawo ai gba yawo eyan o eh mo gba yawo re kini je be okunrin ni o ya so pe omo yi in se kini ife mo okunrin o ti gboro lo gbe si aye ati ki oje bo awo si ni ki bo lo sa lowo won lo ku baba eni ti o bo aba o ge ebi ko bo ni won si ge ama baba ti funyan niyawo ninu islam aye se kini aye gba in to le mu wa gba yawo lowo eyan yi lo si wa ila todo anabi muhammad ta anabi gba zainab lowo oko re in to le mu o waye be oni ti oko yawo ba di kafi tomo si wa si je muslimi a ba ni kan ni je ni pe a e le fe ara yin won to ko mo wa mo wale nde yoruba si ni oluwa dale eru yigida awon e mo kode ile lo wa e gbo ni bi te ru yigi wa jina o bi ya ta wa se bayi ni pe awon ya wa ni mo wa fe gba bere won tawon ya wa tawon baba wa gbogbo onirun gba to ba wa nbi e gboro bere bere kankan lowo mi ni dawun awon sister abori bori ni dawun kan lo salko e lo si seminar e lo daura e lo gbo bi te mo lo e gbo awon afa po ama won ya wa eni la se do pade ati sendi gan alhamdulillah fadal e ja gba bere ojo ti lo wa kiru alasari ni 4 kilo wole yan 420 sima wala wa ti wa o isara fadal ko sábà la kó tó ní kó wọlé àlàlà ọmọ ń bẹ ni
takida bayi ba ti wo ni ti o wa ni ti agbaru enu pe kini o tutu nle oko ke so mi te da si lese o mi kon ni o bi ile tutu kini o si gbona na ke so mi gbona te ba da si lese te ba ti e da mi gbona si wa lode in ti o je kini o tutu fun yawo abi kini o gbona mo o ku esin wo lo na n gbe bo o si kuru wa wo ni ani obirin o ni wa olohun o lori oko to ba ni wa daada o se kini yo ni joko talakida ton so yi ba ti wa nbe nbe agboro se kinu ta ma de die nu ka duro si di bi ta nabu muhammad ti ako latodo re abi ta ko latodo awon ma ki re era ko e ja duro bayi to ni asiko asan ojo si se lo daada bayi wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi awon ya wa no tin ko ni wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma alhamdulillah أشهد أن لا إله إلا الله أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته.